Lami ọ̀rẹ́ mi. Show me now. Oh, omi mélòó la wá mu lábàá wa ìbí òṣèré náà mọ̀. Dáàmú jáde. Ọmọ mi wá ń kọ́. Ó wà, òun àti bàbá ẹ̀ wọ́n máa dé lọ́sẹ̀ tó ń bọ̀. Ìyẹn ló jẹ́ kí mi tètè máa bọ̀ kí n lè wá ṣètò sílẹ̀. Ó dàbẹ̀. Mo á ṣètò lójú ẹ̀ yìí. Kì máa ń ṣe takọ̀. Bẹ́ẹ̀ ni, dókítà ló fún mi nígbà tó dúndùn mi. Ojú ń dùn ẹ̀ kẹ́. Bẹ́ẹ̀ ni, ṣèbí tó bá yẹ pé mo ti tètè mọ̀ ni, a máa ti gbé ìyá Ọ̀ṣun lọ sí ilé ìwòsàn kó di wọ́n tó dàbà ẹ̀. Ilé ìwòsàn lábàá wa. Ká tó rí ilé ìwòsàn, à á rí dòdì kejì lọ́hùn ká tó rí ilé ìwòsàn níbí ìbàdàn. Nítòótọ́. Kò bá sí ilé ìwòsàn. Ó mà ga o. Ó ga gan. Ifalami, ojú rẹ nà. Ẹ máa fi. Ga o. Ní gbogbo àbáwá dábàá ẹ̀. Ó kúkú ti máa wà lára. Wá, mo ti bẹ́ẹ̀ ru ọkà. Ó yá dìde kó wá lọ jẹ. Inú mi ti kún. Mo ti jẹ oríṣiríṣi nígbà tí mo bọ̀. Ẹ kò sí wàhálà. Jẹ́ ká lọ sí oko ká wá lọ wo kòkó rẹ̀. Mo bọ́ jẹ́ ìgbé bá jù ní. Àti kékeré láti bá bọ̀, òun lè jìkà tó jẹ́ káṣọ jábọ́ lọ́rùn mi. You are my backbone, nígbà òjò, nígbà ẹ̀rùn. Grab me there for each other, we do everything together. Got love for each other, blood from different mother. Never hate on each other. Ọ̀rẹ́ mi mo rẹ́ ní kejì, wọ́n tún máa pè wá ní bèjì. Láti ṣeré láti ages, I love how I this stage. Oko tí a lọ yìí, inú mi dùn gan-an. Lóòótọ́. Ọmọ ara mi yá púpọ̀. Yẹ́n lẹ̀ dá. Ọ̀dà. Ti ẹ̀gbọ́n náà, ọ̀rẹ́ mi, ó bá dàbí pé mo ṣe ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan pé o ò ní padà mọ́. Ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ ni. Ọmọ àti ọkọ náà wà kọ́, ṣáwọn náà ò ní padà mọ́. Bẹ́ẹ̀ ni, àbí ilé ṣàlàbọ̀ ìsinmi oko. Bẹ́ẹ̀ ni, ò parọ́, ilé làbọ̀ ìsinmi oko.
òkú kò parọ́. Ìwé náà kò sí oko kòkó wa. A fẹ́ wá nǹkan ṣe sí. Ìwọ náà ṣáàrí bó ṣe pọ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni o, ó tiẹ̀ tó kẹ́ wá nǹkan ṣe sí. Sórí káníkò ṣèbí oríṣiríṣi kòkòrò ní o bá ti bo kòkó yìí. Èmi ṣáà mò ń ṣọ́ lọ ṣọ́ bọ̀ ṣọ́ lọ. Wo ó dákẹ́ wá jókòó tí nǹkan ń kẹ́ wá máa ṣọ́. Ṣé ọ̀rẹ́ mi? Ọkọ mi náà oníṣẹ́ ọwọ́ ni. A sì ti towó díẹ̀ jọ tá fi ṣàràjọ. Mo sì nígbàgbọ́ pé gbogbo ara ṣe é ṣe. Èmi náà nígbàgbọ́ á ṣe é ṣe ọ̀rẹ́ mi á ṣe é ṣe. Àṣẹ. Tó bá lọ sókun